Olúwa. Àní Ọlọ́run máa jẹ́ sòbí mi, mo bẹ̀ ẹ́ Olúwa. Mo bẹ̀ ẹ́ Olúwa. Má jẹ́ sòbí mi, mo bẹ̀ ẹ́ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tọ́mọ bá ṣẹ̀ yá kí láforíjì o. Má jẹ́ sòbí mi, mo bẹ̀ ẹ́ Olúwa. Ẹ̀ṣẹ̀ tọ́mọ ṣẹ̀ bàbá kí láforíjì. Má jẹ́ sòbí mi, mo bẹ̀ ẹ́ Olúwa. Òbí. Allah. Òbí tí ò lè bí nínú. Tí ò lè bí nínú. Òbí ẹlòmíì wàláhì ìyà tí ń jẹ́ ìyá rẹ̀ tó ṣẹ̀ ni. Ìyá rẹ̀ tó ṣẹ̀ ni. Ìyà tí ń jẹ́ lòmíì àdúrà ẹlòmíì tí ó gbà ọ̀nà rẹ̀ tí ó là bàbá ẹ̀ tó ṣẹ̀. Bàbá ẹ̀ tó ṣẹ̀ ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wò fún ọ wípé ó yá lọ ra aṣọ fún bàbá. Lọ ra aṣọ fún bàbá. Ọ̀sẹ̀sẹ̀ lọ́dọ̀ aláàfà lọ́dọ̀ pásítọ̀ lọ́dọ̀ babaláwo wọ́n ní pé lọ ra ìga aṣọ fún yá. Fún yá rẹ̀. Ọ̀tí mọ̀ yí pé ojúṣe rẹ̀ tó fi sẹ́. Tó fi sẹ́. Mi ò ní jẹ́ kádùá rí ó gbà. Mi ò ní kádùá ó gbà. Má jẹ́ sòbí mi mo bẹ̀ ẹ́ Ọlọ́run. Mo bẹ̀ ẹ́ Ọlọ́run. Má jẹ́ sòbí mi mo bẹ̀ ẹ́ Olúwa. Ẹ̀ṣẹ̀ tọ́mọ bá ṣẹ̀ yá kí láforíjì o. Má jẹ́ sòbí mi, mo bẹ̀ ẹ́ Olúwa. Ẹ̀ṣẹ̀ tọ́mọ ṣẹ̀ bàbá kí láforíjì. Má jẹ́ sòbí mi, mo bẹ̀ ẹ́ Olúwa. Firaun wọ́n mú orí mú wọ́n ṣépèlé kò rán látara wípé ìwà ìdáǹtà ṣùgbọ́n ṣe dáadáa sóbì rẹ̀ nulẹ̀ mọ́gìlì zina la ó dín iná ó nà fà lára pé ń fọ ẹ̀sìn ọlọ́run ọba mọ́ tó lọ fà onímójútó ya rẹ̀ nulẹ̀. Ìwọ náà wá wò. Ǹjẹ́ ìyá rẹ̀ gbádùn ẹ̀? Ṣó gbádùn rẹ̀? Ǹjẹ́ bàbá rẹ̀ gbádùn rẹ̀? Ṣó gbádùn rẹ̀? Ṣé bá rántí rẹ̀ ṣé lórí ìrántí dáadáa ni? Ṣé dáadáa ni? Ṣé bá rántí rẹ̀ ṣé lórí àìdáa ni? Ṣé lórí àìdáa ni? Bó ti pé lórí dáadáa ni àdúrà rẹ̀ ti gbà. Àdúrà rẹ̀ ti gbà. Bó ti pé lórí àìdáa ni àdúrà rẹ̀ ò gbà. Kò tí gbà àkókò ló ti gbà. Kò sírú tàhájúdù tó lè ṣe. Kò lè gbà. Kò sírú bó ṣe lè ṣàìsùn tó. Kò lè gbà. Kò sírú àwẹ̀ tó lè gbà. Kò lè gbà. Àbẹ́ ìyẹ́ ẹ̀tọ́ ọ̀sẹ̀ kò ní jẹ́ kẹ́dùn àríyá gbà. Padà sílé. Ọ̀tọ̀rọ̀ àforíjì. Lọ́wọ́ òbí rẹ̀. Ìyá mi ti kan lẹ́sẹ̀. Allah. Ìyá mi ti kan lẹ́sẹ̀. O ti kan lẹ́sẹ̀. Ọmọ rẹ̀ náà fẹ́ ta lọ́fà. Ọmọ náà fẹ́ ta lọ́fà. Wà fara gbà. Wà fara gbà. Ogun tí o bá sọ mi kó ṣe mí. Tí o bá sọ mi ojú ṣe mí. Ojú ṣe mí. Allah. Bàbá mi ò rí iná mọ́. Kò rí iná mọ́. Ọmọ rẹ̀ náà fẹ́ fọ́ lójú. Ọmọ náà fẹ́ fọ́ lójú. Fara gbà. Bàbá fara gbà. Òwò lọ wá ń bú bàbá rẹ̀. Lọ wá ń bú bàbá. Láti mo ti ní kẹ́ ẹ jókòó lé náà kílẹ̀ ń bá ká. Ẹ̀yin tẹ́ rí iná kílẹ̀ ń bá ká. Tó gbákù rẹ̀ kú. Mi ò tiẹ̀ mọ́mí mo sọ pé bá ti fẹ́ rí mi ẹ máa pè mí màá máa wá ẹ wá mi fẹ́ kẹ́ wá mi wá ìyàwó mi ò mọ bínú. Allah. Àti ìyàwó rẹ̀ ti ṣòfò. Ẹ ní sẹgbẹ́ rí. Ẹ ní sẹgbẹ́ rí. Allah. Òbí tó bí ọ. Tó bí ọ. Tó dẹ̀ sí ọ lójú. Tó bá jẹ́ pé wọn ò wọ́ wọn ò bí ọ ni. Dákun bóòlù ọba ṣe rí. Sọ̀rọ̀ ìyàwó gidi fẹ́. Sọ̀rọ̀ ọkọ gidi ní. Ọwọ́ àlọ́lé ọkọ tán ọ̀wá mọ̀bí rẹ mọ́. Ọwọ́ àlọ́lé ọkọ tán ọ̀wá dá bàbá rẹ màmá. Ọlọ́lé ọkọ tán ọ̀dáyà rẹ màmá. Sọ ọ̀nà tájú àlọ́ fi gbà wọ́n ju Ọlọ́run. Sọ rí bọ́ọ̀ bá ń rẹ́rìn tínú rẹ bá nù tẹ́ ra mọ́tò fún ọ tọkọ dùn ọ nínú wàhálà ìyá tí yóò jẹ oúnjẹ nǹkan lónìí. Ìjà nǹkan lónìí. Bí ìyá bá parí ní tẹ́ ń jẹ ìyá padà jẹ ọ. Yóò jẹ ọ.